Ajokeada at 60. Wow! Yeye Oba herself. This is the Lord's doing and it is marvelous in our sight. Let's celebrate our people. Yeye Oba, Ajokeada, Olatundun Mistura rẹ̀. Ó kú àjọ̀dún Oriki. 100 ọdún lórí òkè èpẹ̀. Ọpẹ́. Ṣe púpọ̀ ọdún láyé Mistura ò ní fọdún èyí ṣàṣemọ́ ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún ìgbéga ọdún ìtẹ̀síwájú ló máa ṣe láṣẹ adáni wáyé alága tó mọ̀ọ́yẹ ni mò ń ké sí ò ní tẹnugbọ́ bí ọ̀wọ̀ láṣẹ Elédùmarè oníjà òkunlẹ̀ nígbà kankan. Ikorodu ilé tí yá o. Mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbọ́ mi bí mo fẹ́ máa pọ́n kí ilé bàbá tó bí ọlọ́mọ. Ajokeada ọmọ bá ń jókòó. Ǹlẹ́ ọmọ òwú alábàbà jíbọ́dẹ̀. Òwú àpọ̀ bírù ẹṣin. Òwú ọmọ pẹ́lẹ́ gan-an ń sọ̀rọ̀. Àbí tí ẹlẹ́gàn lóde olóde. Ó méjì gbé ọmọ aró dẹ̀dẹ̀ wọ́n mi. Ọmọ àfikókó wọn lẹ́kẹ̀. Ọmọ Ẹtunrẹnrẹn lẹ́fún lọ́sùn. Ọmọ ẹ̀sùn dẹ̀ máa gbọ̀yà. Ọmọ Ikorodu ọ̀gá. Ọmọ ẹ̀lùkù mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ọmọ ẹ̀lùkù mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ọmọ akẹ́nigbó kẹ́rù ó bára ọ̀dàn. Ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó rò bí rírí. Àyà ń bẹ̀lẹ̀ tọmọtọmọ. Òṣàkóso ọ̀pẹ méjì àfẹ́lùkù mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Àjòjì kan gbọ́dọ̀ wọ. Àjòjì tó bá fojú wo ojú ẹni láti fọ́. Ikorodu ọ̀gá ìlú tí ó sálárù.